mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé mo kí wa wípé a kú dédé àsìkò yìí o ẹ̀yin ọmọ aládé Oòduà gbè wá o kò ní gbi ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè ẹ̀yin èèyàn mi mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀ ká jọ wo fídíò yìí ẹ jọ̀wọ́ o ṣe mọ̀ wípé nínú àwọn fídíò tá bá mú wá tẹ́ bá wa ń dá sí ǹjẹ́ ẹ mọ̀ wípé àwa náà máa ń kẹ́kọ̀ọ́ nínú àwọn kọ́mẹ́ǹtì yín tẹ́ bá ń fi sí abẹ́ comment section yẹn ẹ̀yin ènìyàn mi kọ́mẹ́ǹtì yín ṣe pàtàkì ní gbogbo fídíò tá bá mú wá lórí ìkànnì àrólé baba 1010 TV yìí ẹ̀yin èèyàn mi ẹ bá mi tún farabalẹ̀ dáadáa ẹ tún jẹ́ ká tún jọ wo fídíò yìí. Yorùbá ìjọ wo lẹ fẹ́ gbọ́n ìjọ wo lẹ fẹ́ gbọ́n ẹ tún lọ mú ọmọ Fúlàní bòròòrò Fúlàní Àtíkù ẹ lọ fi yẹn jẹ Atáyéṣe ọ̀fìjẹ ṣaláǹdì wàhálà ti wà yé nílẹ̀ Yorùbá ẹ̀yin àgbààgbà yìí kí ló dé tẹ́ ẹ ṣàfẹ́ báyé ìjẹ́kẹ́ ẹ tó lọ kí ló dé fẹ́ báyé ìjẹ́kẹ́ ẹ tó kúrò nú ẹ báyé báyìí náà kí ló dé ń ṣayé bẹ́ẹ̀ ṣe báyé ìran yín wọ́n ń pa ìran yín àwọn tí wọ́n sponsor àwọn tó ń pa ìran yín gangan lẹ wá fi ń joyè nílẹ̀ Yorùbá ẹ̀yin àgbààgbà yìí ẹ ṣe dáa ẹ má gbàgbé wípé Fúlàní ni Àtíkù wọ́n dá ìran wọn mọ̀ wọ́n mọ̀ páwọn ò kì í ṣe ìran yín wọ́n dẹ̀ ń fi ọgbọ́n gba gbogbo ilẹ̀ lọ́wọ́ yín wọ́n ń fi ọgbọ́n wọlé sí yín lára wọ́n ṣe ń fẹ́ yín ní ọmọ ni wọ́n ń dọ́gbọ́n fẹ́ torí kó jẹ́ àna yín tó fẹ́ Ìjẹ̀ṣà lẹ́ṣẹ̀ wá lọ gbé oyè lé lọ́wọ́ pé òun ni Atáyéṣe of Yorùbá láǹdì Ìjẹ̀ṣà láǹdì àánú yín ṣe mí ẹ̀yin ìran yìí kí ló dé tó jẹ́ ojú tó yẹ ká ẹ fi ríran lẹ fi ń tẹ̀lẹ̀ àwọn pípù yìí ń plant ara wọn sí yín nínú káàkiri ẹ dẹ̀ rí pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni ẹ̀yin àgbáyé ẹ̀ṣẹ́ táyé ẹ tún ti bẹ̀rẹ̀ lórí Àtíkù láti máa mú tojúbọlé kiri ẹ̀yin nìyẹn Ọlọ́run nìyẹn ibi tẹ́ bá bàjọ́jú yẹn á wálẹ̀. bọ́ Ọbásanjọ́ àmọ́ nǹkan tí ìran Yorùbá gbà lọ́wọ́ yín ẹ ṣàfẹ́ ba ilẹ̀ yìí jẹ́ bàbá Afẹ́nifẹ́re àwọn náà ṣe tiwọn wọ́n bàjẹ́ débi kankan tó lọ orúkọ yín ò ní parẹ́ nù ìwé ìtàn bàbá Ọbásanjọ́ bẹ́ẹ̀ ṣe ń Babangida kiri ilẹ̀ Yorùbá nìyẹn tó di alágbára tẹ́ ẹ mú lójúbọlé Ifẹ̀ tẹ́ ẹ mú kiri tó òun ló bá wa débi tá a dé yìí ẹ̀yin àgbààgbà yìí ẹ tún ayé ṣe kẹ́ ẹ tó kúrò nú ẹ̀ ibi tẹ́ ẹ bá ba ayé jáde Ọlọ́run á bi yín léèrè àwọn onílẹ̀ á bi yín. ó dijọ́ tí wèrè bá tó mọ̀ pé nǹkan tó ń ṣèun pé kò dáa ọjọ́ náà ló tó máa rí gbàlà ó di ọjọ́ tí ẹ bá tó mọ̀ pé àìsàn bá ìran yìí jà kẹ́ ẹ tó rí wòsàn bó kọ́ sẹ́ ẹ̀ bá tí mọ̀ pé nǹkan ṣe yín ẹ lè wà ókè. now ẹ jẹ́ ká ti bi ìṣáná ká fi kíyèsí ogun ẹ máa wo àwọn ọmọ àlè nílẹ̀ Yorùbá tí wọ́n ń dà wá láàmú léèní ara àwọn ọmọ Fúlàní descendant ni wọ́n o Àtíkù wá sílẹ̀ yín sìn ó wá fẹ́ wọn nílùú Ìjẹ̀ṣà ẹ fi jẹ bàbá ọba bàbá Atáyéṣe of Yorùbá-land ó dẹ̀ ti bí ọmọ tí ìyàwó ẹ̀ bí fún yẹn ẹjọ́ ọmọ kí ni wọ́n ṣọmọ Yorùbá ni wọ́n àbọmọ Fúlàní ẹ ń padà ń bí àwọn ọmọ tó máa di ọjọ́ iwájú tó máa wá padà máa jẹ pírẹsidẹ́ǹtì lẹ́yìn lórí tó máa padà máa jẹ gọ́fúnà lẹ́yìn lórí tó máa padà máa jẹ chairman lẹ́yìn lórí tó máa jẹ house of assembly lẹ́yìn lórí tó máa jẹ senator lẹ́yìn lórí tó jẹ́ pé àwọn náà máa wà in power wọ́n dẹ̀ máa tún máa jọba tó bá yá irú Olúwo Fúlàní descendant ọmọ tiẹ̀ náà bímọ àwọn náà tún bí ọmọ tó bá bí ọkùnrin bí wọ́n ṣe lọ mú Olúwo wá pé kó wá jẹ oyè obìnrin oyè tí yẹ ẹ̀ jẹ́ ọmọ obìnrin tó bá lọ mú ọmọ tí Olúwo náà bí lẹ́ni wá tó lọ́lọ́run ti sọ ọmọ òun kan ọ̀rọ̀ mò ń bọ̀ lórí tiẹ̀ yẹn irú ọmọ tí Olúwo eléyìí náà bí nísìn tí ìyàwó ẹ̀ yìí bí fún ọmọ Fúlàní ni kì í ṣe ọmọ Yorùbá ìyàwó ẹ̀ lè jẹ́ Yorùbá ṣùgbọ́n ọmọ tó bí Fúlàní ni irú àwọn ọmọ yìí náà máa lè tó máa padà wá di Fúlàní ọ̀ràn sí wa lọ́rùn tí wọ́n á máa kílèmù ọmọ Yorùbá torí wọ́n á ti gbọ́ Yorùbá ẹ̀jẹ̀ wọn ti papọ̀ mọ́ Yorùbá wọ́n á máa ní bàbá ńlá bàbá àwọn wọ́n á máa dorí ìtàn ilẹ̀ Yorùbá kodò bí àwọn ọmọ àlè kan àwọn ọmọ Fúlàní descendant kan ṣe ń dorí ìtàn ilẹ̀ Yorùbá kodò lénìí àwọn ọmọ irú àwọn eléyìí náà tí wọ́n ti lọ pọ̀ bẹ́ẹ̀ jábúrátá wọ́n á máa wá dorí ìtàn wa kodò wọ́n á máa ní bàbá tó bí bàbá àwọn bàbá ńlá bàbá àwọn òun ló jẹ bàbá Atáyéṣe of Ìjẹ̀ṣà land
Ẹ̀kíní kan kún omi of Ìjẹ̀ṣà land. Kí ló dé tẹ̀yin àgbààgbà yìí ò ro gbogbo kan tẹ̀ ń dálẹ̀ yìí? Ẹ̀rọ ọ̀la èní nìkan lẹ̀ ń rò nítorí ipò àtagbára. Nítorí ipò àtagbára tẹ̀ ń ṣe yìí tẹ̀ ń wá kiri tẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ rò pé ẹ̀fẹ́ ìran yìí ẹ̀fẹ́ kó parẹ́ ni. Ọmọ Fúlàní ẹwà wọn iná ẹwà wọn tá à ń torí wọn kú. Ẹ wò wọ́n. Àwọn ya máa sọ pé ìyà ń jẹ wọ́n. Ebi ń pa wọ́n wọlé wọ́n fìyà jẹ wọ́n. Ọ̀nà dà. Ẹwà wọn tá à ń torí wọn kú. Ọ̀nà dà kí wọ́n má fìyà jẹ wọ́n. Ọ̀nà dà kí wọ́n má fìyà jẹ wọ́n. Ẹwà wọn tí àwọn àgbààgbà tiwa tí àwọn àtorí wọn kú tí wọ́n torí wọn pa àwọn ọmọ tiwa tó jẹ́ pé tá a bá jáde síta lẹ́ni pé à ń pariwo pé kíjọba jẹ́ kí Nàìjíríà pín àwọn táwa ń jà fún rẹ̀ o. Ẹ wò wọ́n o. Orin orí burúkú ni wọ́n ń kọ́ bí tán wà yẹn. Dágunró ò ṣe é jẹ ìyẹn fún Àtíkù ìjẹtẹ̀tẹ̀ ẹ má jẹ́ dágunró táwọn èèyàn ń jà fún leléyìí. Ẹ wá lè po wọn Tinubu fìyà jẹ yín. Ọlọ́run ti rí yín gan kó tó máa yan lórí fún yín. Ọlọ́run ti rí yín bẹ́ẹ̀ kó tó máa yan lórí fún yín. Ẹ̀wọ́n ṣe ń fò ẹ̀wọ́n yẹn ṣe rádaràda. Ẹ̀ ń fò láìláì. Níbi ìlú ṣe rí náà. Ẹ rí wọn àwọn olórin òfò. Àwọn ìyá àwọn kan leléyìí. Òṣèlú tún ti ń bọ̀ wọ́n tún ti ń gúrùmù yín jọ ẹ tún ti ń kóra yín jọ. Ẹ̀rọ làákàyè yín. Ẹ̀ẹ̀dá inú rò ọdún mẹ́rin wọ́n dédé yọ sí yín gúlẹ̀. Kí ló dé tí ẹ̀yin ìran ìṣe rí báyìí? Wọ́n bá ti ẹ̀jẹ̀ nǹkan kan náà ti ẹ̀pọ̀ mọ́ ń jẹ fún yín tẹ́ ẹ ti lọ ṣàtẹnujẹ. Ẹ̀ẹ̀dẹ̀ lọ gbàdúrà kọ́lọ́run kó yọ kònú ayé yín. Bí ọmọ fún kábíyèsí tó bọ́kùnrin tó bóbìnrin àwọn èèyàn máa padà wá jọba lọ́la. Ìran Yorùbá ẹ̀dẹ̀ ronú bó tẹ̀ ní ẹyẹ ronú mọ́ ẹ̀ lápò ronú ẹ̀rọ orí ẹyẹ tẹ̀lé olóṣèlú mọ́ ẹyẹ tẹ̀lé wọn mọ́ ẹja pín ẹjọ́ kálukú máa lọ. Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀
ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.